Because you protect me, you protect my household, you protect my family, you protect me and my family. Over the church of God, over the prayer now, over your coming in, over your journey. Oh, some people make on the road, they embark on the journey this year, and they did not come back home. They did not come back home again. From embark on the journey, and they are not able to come back again. When I wake up next day at the church, you embark on your journey and you come back. And you come safely and come back safely. The Bible tonight you come to die. It's not to go to appreciation to God. You want to show your appreciation. Pretend God. Shall not gonna come for you. So on the whole year that passed now, your life tonight can be taken away. But tonight I'm not be taken. And the life I'm not be taken. The life of the children I'm not be taken. The life I'm not be taken. The husband I'm not be taken. I'm appreciated to God. Now open your heart. Open your heart. Open your heart to God. And show your appreciation to Him. You are not in the hospital. Some that are in the hospital.
Ọba tí òjò gbé mi gbé náà yóò gbé mi lọ. Ọba tí òjò gbé mi lọ, ọba tí òjò gbé mi láyà lọ. Olúwa ṣe ní gbogbo ọ̀nà. Ọba tó ta ẹ mọ́. Lord will be protecting you. Lọ́wọ́ ọ̀tá ilé. Upon the enemy of household enemy. Ọba tó ta ẹ mọ́. Lord will be protecting you. Yóò jẹ́ kí ọ̀tá rẹ̀ ní ìgbàlá nípa ayé rẹ̀. The enemy of rejoice over you. Yóò jẹ́ kí ọ̀tá fi ẹsẹ̀ yẹ̀yẹ́. Don't let the enemy of mock you. Yóò jẹ́ kí ọ̀tá sọ pé Ọlọ́run wo lò ó ṣe. Dúpẹ́ Ọlọ́run. Appreciate him. Báyìí ṣe fẹ́ kórí ọba tí kò jẹ́ kórí bẹ́ẹ̀ fún mi. Ẹ ṣé o, ọmọ Màríà. Báyìí ṣe fẹ́ kórí ọba tí kò jẹ́ kórí bẹ́ẹ̀ fún mi. Ẹ ṣé o, ọba olùgbàlà. Jésù Kristi Olúwa wa. Amen. A kàn máa gbàdúrà díẹ̀. We are going to just pray a little prayer. Tó bá di first Sunday. Ní Sunday àkọ́kọ́. Ká wá gba àdúrà tó Let us lọ́rùn. go and pray the prayer that God has laid into our heart. Ètò ti lé down. Àdúrà tí Ọlọ́run ti là kalẹ̀. Ṣùgbọ́n ẹ sọ fún Ọlọ́run báyìí. Now the time to God now. Ọba àwọn ọba. The King of Kings. Bàbá mi. My father. Bàbá mi. My father. Mo ń wọnú ọdún tuntun. Entry to the new Kí year. àánú bá mi wọ̀. Let mercy journey with me. Kí àánú bá mi wọ̀. Let journey with me. Kí àánú You gbà. receive the mercy of God. Kó o rí àánú gbà ní You ọdún receive tuntun. the mercy of God in the new year. Everything will be working Àwọn out for you. Ọlọ́run báyìí. You will get to God Wọ́n now. sọ fún bàbá pé bàbá. Father. Ọkọ̀ ẹ̀ wá lálẹ́ yìí. Come on, Ó come gbọ́ on. òbí dúpẹ́ ìtẹ́sẹ̀. Even take Ó God. gbọ́ ọdún tuntun lọ. Enter to the new year. Olúwa fi àánú bá mi wọ̀. Ó yẹ sọ́dọ̀ àdúrà. Àwọn kan wá ní. Wọ́n wá dúró. Wọ́n dúró de 12 o'clock. Gbàdúrà. Ó fẹ́ gbàdúrà sọ́dọ̀. Gbàdúrà. Ó sọ fọ́lọ́run lọ́wọ́. Sọ fún Ọlọ́run lọ́wọ́. Olúwa fi àánú bá mi rìnrìn àjò. Ìrìn àjò 2026 tí mo wọ́ lọ. Olúwa fi àánú bá mi wọ̀. Olúwa fi àánú bá mi rìnrìn àjò. Olúwa fi àánú bá mi rìnrìn àjò. Mo ti wọ ọdún ọdún lọ rẹ̀. Ọdún tí mo wọ́ lọ yìí. Jẹ́ rí àánú gbà. Jẹ́ kí rí àánú gbà. Ìdílé mi jẹ́ rí àánú gbà. Àwọn ọmọ tí mo bí jẹ́ rí àánú gbà. Jẹ́ kí ọwọ́ rẹ̀ nínú iṣẹ́. Jẹ́ kí ọwọ́ rẹ̀ nínú iṣẹ́. Jẹ́ kí ọwọ́ rẹ̀ nínú ìdílé. Jẹ́ kí ọwọ́ rẹ̀ lórí ìyàwó. Lórí ìrírí ọwọ́ rẹ̀. Àánú rẹ̀. Àánú rẹ̀. Olúwa fi bá mi bẹ́. Àánú sílẹ̀. Àánú sílẹ̀. Ìgbẹ́jù tí mo wọ́ ọdún. Ṣí fún ilé mi, ṣí fún àwọn ọmọ mi, ilẹ̀kùn àánú olúwo tọrọ fún olúwa dẹ́kọ̀ tó fún mi, ilẹ̀kùn àánú olúwa ṣí gbalaja fún mi, bí mo ṣe ń wọlé 2026 lọ, jẹ́ kí àánú rẹ̀ kó bẹ̀rẹ̀ sí máa bá mi gbé, jẹ́ kí àánú rẹ̀ kó bẹ̀rẹ̀ sí máa bá mi rìn, jẹ́ kí àánú rẹ̀ olúwa tó dájú lórí ajé mi, àánú ni mò ń fẹ́ olúwa jẹ́ kí àánú rẹ̀ wà lórí ajé mi. Why can't you pray and say, God, let your blessing be sufficient for me? Jésù Kristi Olúwa wa. Ohun tá a máa ní ta béèrè. What you are asking for Òun làwọn ìkámọ́ra yìí. is God's armor, Ìkámọ́ra yìí. the armor of God. Ọ̀fẹ́ kó wọnú Now let's 2026. check into the year 2026. Wàá sọ fún Ọlọ́run We báyìí. pray to God now. Gbogbo àwọn táwọn àbí o. We that are here, Oore ọ̀fẹ́ la rí náà. it's just by His grace. Olóore ọ̀fẹ́ la rí It's náà. just by His grace that we are here Àwọn now. tí ò lóore ọ̀fẹ́ wọ́n ti Those lọ. that are going to have the Àwọn tí ò grace, lóore ọ̀fẹ́ wọ́n ti rí wàhálà ayé. they have received the problem of Àwọn tí ò God. lóore ọ̀fẹ́ Those that are very láì special. ṣe wọ́n wà nínú ẹ̀wọ̀n. So, they don't know Wọ́n wà nínú what wàhálà to tí do. wọ́n They ń don't gbọ́ know tí wọ́n bẹ̀sẹ̀. anything about it. Àwọn sọ fún Ọlọ́run. But I want to tell you to Òun God. wọ́n ọdún 2026. Take the year 2026. Olúwa oore ọ̀fẹ́ rẹ̀. Let them pray. Oore ọ̀fẹ́ rẹ̀. Let them pray. Oore ọ̀fẹ́ rẹ̀. Let them pray. Àti ìdájọ́ rẹ̀ já. As the one for you step Olúwa on yẹ it, ìwọ ọdún ẹ̀ lọ. keep your brother
láti rí Yorùbá wa. Ọdún fi òfin rẹ̀ bá mi rìn àjò náà ni mo ṣe. Nígbà tí wọ́n lè wọ̀n. Mo ní ọdún kẹta wa bẹ́ẹ̀ lọ ṣe fẹ́. Second year ago, that's how they want it. Ádámà ìwọ́n tún lọ jọ náà. Bóyá ní ọ̀nà kan tàbí. Wọ́n yà àfọwọ́fà ẹ̀. Very good to them. Wọ́n yà àti Ọlọ́run tóbi. Very good to them. Wọ́n yà àwọn ṣe iyèméjì. Very down on. Wọ́n yà òṣùlówó yẹn sì lẹ́nu ìjọba. Upon your 2 feet. Gbogbo ẹ̀ka ó bọ́rọ́. And the thing was not coming in. Àwọn sọ fún Ọlọ́run báyìí. What was that to God? Èmi káyọ̀ ọbẹ̀ ní Spirit àṣetì. of failure. Èmi àṣetì. Every spirit of failure. Àwọn kàtọ́ ló gbé mẹ́rin láti From lé foundation of blood. laying foundation of blood. Gbogbo nǹkan tí wọ́n fọkàn wọn. All what they are telling the heart. Pé wọ́n fẹ́ ní That they want 2025. in the year Bí bá a 2022. ṣe ń sọ̀rọ̀ yìí, Up to this moment. wọ́n sì wọlé. They are still looking Wọ́n back. sọ fún Ọlọ́run lálẹ́. Tell it to God now. Wọ́n sọ fún bàbá lálẹ́. Tell it to God now. Ẹ̀mí àṣetì. Every spirit of failure. Ẹ̀mí káyọ̀ ọba. Every spirit of failure. Sìnkú ẹ̀ lálẹ́ ìlú ọ̀fẹ́ fẹ́ wọ́n wá. I want to take it to the new year. Ẹ̀mí káyọ̀ ọba. Every spirit of failure. Ẹ̀mí àṣetì. Every spirit of failure. Sí ẹ̀mí àṣetì. Every spirit of failure. Bí mo ṣe ń wọnú ọdún tuntun lọ, Take it to the new year. tó bá bá mi rìnrìn àjò. If you have been tempted. Olúwa sìnkú ẹ̀ lálẹ́ ìlú ẹ̀ sọ́dà dúró. Ó bá wẹ̀ kó gbà á. Òun kú ó gbọ́gbọ́. Òun ní ọwọ́ ẹ̀ ò tó. Àní kò sí ìgbà tó sọ fún Ọlọ́run báyìí. Sọ fún Ọlọ́run báyìí. Wípé ẹ̀mí àṣetì. Ẹ̀mí àṣetì. Ẹ̀mí àṣetì. Ó bá ìrìn àjò ayé ẹ̀. Ó tún wọnú ọdún tuntun lọ. Olúwa sìnkú ẹ̀. Olúwa sìnkú ẹ̀. Olúwa sìnkú ẹ̀. Mi ò fẹ́ ṣe káyọ̀ màmá. Mi ò fẹ́ káyọ̀ màmá. Lórí ayé mi mi ò fẹ́ káyọ̀ màmá. Lórí iṣẹ́ mi mi ò fẹ́ káyọ̀ màmá. Lórí ìdílé mi mi ò fẹ́ káyọ̀ màmá. Gbogbo ọ̀nà mi ò fẹ́ káyọ̀ màmá. Ẹ̀mí fẹ́líọ̀. Ẹ̀mí fẹ́líọ̀. Àní kò fi kú lálẹ́ yìí. Wípé ò fẹ́ kó bá wọnú ọdún tuntun lọ sẹ́yìn. Ẹ̀mí àṣetì yẹn sẹ́. Kí ọba àwọn ọba sìnkú ẹ̀ lálẹ́ yìí. Kó o tó wọnú ọdún tuntun. Ọdún ló yẹ kó wọnú ọdún. Ó wá já sí pé gbogbo tó ń bọ̀ kẹ́kẹ́ àdìgbò. Gbogbo tó ń fẹ́ ẹni. Tó ń fẹ́ ẹni. Tó ń fẹ́ ẹni. Tó ń wẹ̀ tó wù ẹ̀dá yìí. Tó ń wẹ̀ tó wù ẹ̀dá yìí. Tó ń wẹ̀ tó wù ẹ̀dá yìí. Tó rò pé kò lè ṣe é ṣe. Sọ ọmọ lẹ́rù fẹ́. Mo fẹ́ gbà nínú tó. Mo fẹ́ gbé náà pẹ́. Mo fẹ́ gbé náà pẹ́. Mo fẹ́ gbé Jésù Kristi Olúwa wa. What a point like this. Mo ń wọnú ọdún 2026. I'm entering to the year 2026. Ẹ̀mí àṣeyọrí. Spirit of success. Ẹ̀mí àṣeyọrí. Spirit of success. Olúwa jọba mi rìn Let àjò. it journey with me. Olúwa jọba mi rìn àjò. Let it journey with me. Gbẹ̀wọ̀ mi kó gbẹ̀wọ̀ ìdílé mi. Lord, take it upon my life. Gbẹ̀wọ̀ mi kó gbẹ̀wọ̀ àwọn ọmọ tí Take mo it bí. upon my children. Àṣeyọrí lórí ayé mi. Success in my Àṣeyọrí life. lórí iṣẹ́ mi. Success in my career. Àṣeyọrí lórí òwò. Success in my business. Àṣeyọrí lórí àwọn project. Success in the project of Èyí tí mo fọ́ọ̀kù mi dájú náà. learning about. Bẹ́ẹ̀ni lọ́wọ́ Ọlọ́run. Ask for God. Ẹ̀mí àṣeyọrí. Everything of Ìjọba God. ẹ̀wọ̀ 2026 lọ. To the young man that Olúwa is jọba mi rìn àjò. Ó yẹ ìsọ́nà dúró. ẹgbẹ́ àṣeyọrí bóyá ṣe ilé ọkàn mi bóyá ṣe ilé ayé mi ẹgbẹ́ àṣeyọrí bóyá ṣe máa bá yé mi ìrìn àjò ẹgbẹ́ àṣeyọrí bóyá darapọ̀ mọ́ mi ọdún tuntun ni mo wọ̀ lọ ọdún tuntun ni mo wọ̀ lọ bóyá ẹgbẹ́ àṣeyọrí. Ìwọ tó bá ti gbà mí pé nígbà pẹ̀lú náà àdúrà tó gbà
The Lord as a new dawn. Your friend has no new thing that you want to do. Maybe new house that you want to build for you. Maybe upon your work. New things. New things. As you are heading to the new year. New things to do. New things. New to satisfy my children. New things. Upliftment. Progress. Job. God. Jésù Kristi Olúwa wa. Amen. Bàbá ní orúkọ Jésù. Amen. Àmì lórí ohun tí ẹ ti béèrè. Let us make amen. Àmì ní ìdáhùn àdúrà. Yes, sir. Bàbá ní orúkọ Jésù. Amen. Ní agbára ìjẹ́ Jésù. Amen. Ọlọ́run wa ọba àwọn ọba. Ọba lẹ́nu ọba lánàá ọba lọ́jọ́ gbogbo. Òkè lẹ́yìn wa. Àti gbé ìgbà. Nínú ìjọ àti gbé ìgbà. Nínú orin àti yìí. Àtúbù ọpẹ́ náà àtúbù wá. Olúwa tẹ́wọ́ gbà. Amen. Olúwa tẹ́wọ́ gbà. Amen. Àwa béèrè. Torí ẹ̀yin ẹ̀sọ́ pé ká béèrè. Ẹlẹ́yìn yóò fi fún wa. Ẹni ká tún lẹ̀kùn ẹlẹ́yìn ṣí. Àti béèrè nínú àdúrà. Èyí tá a ti gbà lọ́wọ́lọ́wọ́. Olúwa dárí èsì àdúrà. Amen. Olúwa dárí èsì àdúrà. Amen. Ẹ̀yin ọmọ ìjọ ìwé ti ń jáde sínú ayé àánú Olúwa kó máa bá ń jáde lọ. Amen. Àánú Olúwa kó máa bá ń dé. Amen. Kí ẹ rí owó Olúwa nínú ayé yìí. Amen. Kí ẹ rí ẹwà Olúwa nínú ayé yìí. Amen. Ohun tuntun kó máa ṣẹlẹ̀ nínú ìdílé yìí. Amen. Ìtẹ̀síwájú ọ̀tun kó máa ṣẹlẹ̀ nínú ìdílé yìí. Amen. Ìgbéga ọ̀tun kó máa ṣẹlẹ̀ nínú ìdílé yìí. Amen. Ìṣelógo kó máa ṣẹlẹ̀ nínú ìdílé yìí. Amen. Ohun tó jẹ́ ọ̀wọ́ fún yín kó di ọ̀pọ̀. Amen. Ohun tó jẹ́ ọ̀wọ́ fún yín kó di ọ̀pọ̀. Amen. Ẹ̀dá àṣeyọrí kó máa bá yín gbé. Amen. Ẹ̀dá àṣeyọrí kó máa bá yín gbé. Amen. Ẹ̀dí ìṣelógo kó máa bá yín gbé. Amen. Ẹ̀dí tọrọ jẹ. Amen. Nínú ọdún bọ́lá ẹ̀dí tọrọ jẹ. Amen. Ẹ̀dí ṣaláìní. Amen. Ẹ̀dí ṣaláìní. Amen. Ohun tó jẹ́ ìnira ó kéré pọ̀ kò ní bá yín gbé. Amen. Wọ́n ní ìnira kéré pọ̀ kò ní bá yín gbé. Amen. Ohun ìdáhùn táwọn aráwọ̀ àti máa ti jẹ́ kò ní jẹ́ ti ní. Amen. Àti bí àti mú kò ní ní lára. Amen. Àti nílé àti nílò kò ní ní lára. Amen. Ẹ jáde lọ́sẹ̀ nígbàdé ewu. Amen. Ẹ jáde lọ́wọ́ ẹ̀ nígbàdé ewu. Amen. Ẹ ní lásìlẹ̀tì. Amen. Ẹ ní nígbàdé. Amen. Ọ̀sùn ayé ni. Amen. Wọ́n yẹ kí ní bẹ́ẹ̀. Amen. Jésù Kristi Olúwa wa. Àmín. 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 Ní orúkọ Jésù, ẹ jẹ́ pàtẹ́wọ́ fún